gbogbo ẹ̀yin ẹlẹ́nu yọ̀bàlà bíi ewédú inú iṣu tẹ́ ń sọ kátikàti nípa bàbá wa Olúwo tilẹ̀ Ìwó nípa ayẹyẹ ìwúyè bàbá wa Abdulhakeem Owóadé Aláàfin Ọ̀yọ́. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo àwòrán tí mo gbé síta yìí, kẹ́ ẹ farabalẹ̀ wò ó. Mo fẹ́ kẹ́ ẹ wò látọ̀dọ̀ bàbá wa ọba Abdulhakeem Owóadé Aláàfin Ọ̀yọ́. Ẹ wò ó, ẹ ti rí bàbá wa tí wọ́n dé adé tẹ́ḿpìlì adé Ṣàngó àbí kí wọ́n pè é. Ẹ̀wẹ́ tó tẹ̀lé wọn, ẹ rí i pé bàbá wa ní ọ̀fìfẹ́ ló tẹ̀lé yẹn. Lẹ́yìn rẹ̀ ni Sultan Sokoto, ẹ ti rí wọn. Ìmọ̀ọ́kọ ọba tó tẹ̀lé wọn, ẹ rí i pé àga méjì kan ṣòfò. Lẹ́yìn ẹ̀ lọ́kàn bàbá wa Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́. Ìyá wa tẹ̀ ń wò láàrin wọn, àwọn ni olórí kékeré bàbá wa ti ní Ẹdẹ. Mẹ́wàá ṣubú bàbá ti ní Ẹdẹ bẹ́ẹ̀. Àwọn ọba láti ilẹ̀ Haúsá nù o, ẹni tó tẹ̀lé ọba yẹn mọ́. Eléyìí ni bàbá wa Olúwo tilẹ̀ Ìwó. Ẹ wá wo irú àwọn ààyè yìí ní ìsìn tá a sọ tá a fi hàn ní ìsìn. Ẹ dákun, ǹjẹ́ ní baálẹ̀ àbí ọba kan tí wọ́n ṣe adé fún gẹ́gẹ́ bí àwọn ọlọ́jẹ̀ ṣe máa ń ṣẹ́gun fún ẹni tí èso ọmọ ilé eléégún tó tó bẹ́ẹ̀ láti jókòó lù í. Àwa ń bọ̀ sí lọ sí baálẹ̀ kọ́ wa jókòó láàrin. Nítorí jámẹ́lì wa nípa àwọn tí wọ́n ń yọnu pé kí la fẹ́ lò ń bi àwòrán yìí ni pé àwọn kan ń gbé òrù mi pé àyè àwọn baálẹ̀ ni wọ́n fi bàbá ọba Olúwo tilẹ̀ Ìwó sí. Àwọn abala mẹ́rin sọ pé wọn ò pe Olúwo síbẹ̀ hàn, kódà wọ́n ẹ̀sẹ̀ ń bá wá àga, wọ́n ẹ̀sẹ̀ bá lọ yọ àga wá láti ibìkan ní wá gbé síbẹ̀ hàn. Ẹ má gbàgbé pé orí ìlà tí bàbá ọba Olúwo tilẹ̀ Ìwó wà yìí náà ni àwọn ọba ńláńlá yòókù wà, kódà àwọn ọba tí èso ọba ilẹ̀ Yorùbá tí wọ́n jọba ńlá lórílẹ̀‐èdè tá a wà yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, orí ìlà náà ni gbogbo wọn jọ wà. Kí mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé tẹ́ bá wo nípínlẹ̀ Ọ̀ṣun tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, tí wọ́n bá ń ka àwọn ọba gidi, àwọn ọba aládé sàn-án-sàn tí wọ́n jọba gidi, gbogbo ọba náà lọ́ba gidi o, ṣùgbọ́n tí wọ́n jọba tẹ́ pé tí nǹkan bá ń ró gùdùgùdù tí gómìnà bá pe àwọn ọba tí gómìnà kọ́kọ́ pè, tí àwọn ọba tí wọ́n pè tí ó kó àwọn ọba kan lẹ́yìn tí ó kó wọn lọ sọ́dọ̀ gómìnà. Bàbá wa Ọ̀ọ̀nì-Ifẹ̀, bàbá wa Ọwá Ọbòkun ti Ìjẹ̀ṣà, bàbá wa Àtaọ́ja tìlú Òṣogbo ti ní Ẹdẹ, Ọ̀ràngún Iléèlá, Akìrun tìkìrun. Bàbá ọba Olúwo tilẹ̀ Ìwó, láti bí Olúwo ni ó kó gba àwọn ọba kéréje-kéréje hùn, bàbá ọba Olúwo ni ó kó wọn lọ sẹ́yìn ọ̀dọ̀ gómìnà. Tẹ́ bá wà àwọn ọba tí mo wá dákọ̀ yìí, mélòó nínú wọn ló wá síbi ìwúyè bàbá ọba Aláàfin Ọ̀yọ́? Àwọn tó wá, èèyàn mẹ́ta náà ló wà ń bẹ̀ hùn. Tèmi rí o, ìmọ̀ bóyá èèyàn ráwọn míì o, irú bàbá Ọwá Ọbòkun ní ìsìn wọn ò wá. Bàbá ọba ti ní Ẹdẹ wá, olórí wọn kékeré sojú wọn. Bàbá wa Ọ̀ọ̀nì-Ifẹ̀ wọ́n wá bẹ̀, lẹ́yìn ẹni bàbá ọba Olúwo tilẹ̀ Ìwó. Kàkàkí tí ń já wọn láyà tí ń gbé wọn rìn bí ọkọ̀ èrò. Bàbá Àtaọ́ja ò wá, Ọ̀ràngún Iléèlá ò wá, Akìrun ò wá, bámbámbám bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn mẹ́ta tó wá wáyìí, ráwọn yòókù ṣe wá ní ọba kan wọ́n yọ àga baálẹ̀ fún. Ẹ dákun, orí ìlà tẹ́ wá ń wò, orí ìlà tó bá bàbá Olúwo tilẹ̀ wá jókòó sí àtàwọn ọba yòókù, sọ́ba kan tí wọ́n ṣe adé fún gẹ́gẹ́ báwọn ọlọ́jẹ̀ ṣe máa ń ṣẹ́gun fẹ́ni tó bá nífẹ̀ẹ́ eégún gbígbé. Sọ́ba bàbá wọn tó bẹ́ẹ̀ láti jókòó lórí ìlà ní ààyè òun. Àbí à ń bọ̀sibọ̀si baálẹ̀ lásán yóò wá sọ pé tó tó bẹ́ẹ̀ láti jókòó ń bẹ̀ hùn. Ẹ kú òǹdí ọ̀tẹ̀, ẹ kú òǹdí ìbèrè ọmọ èké ni. Tá a bá ń ka àwọn ọba ńlẹ̀ Yorùbá, mo fọlọ́run ọba búra wọn ò lè yọ bàbá mi Olúwo tilẹ̀ Ìwó sẹ́yìn. Ọ̀tọ̀ ni pé àwọn ọba ńlẹ̀ Yorùbá, bílẹ̀ Yorùbá ti wà lápapọ̀ pé àwọn ọba kan o, ṣùgbọ́n tá a bá ń sọ pé àwọn ọba wọn tó dákọ̀ ọba wọ́n bá yẹ dákọ̀ ọba bíi mélòó, wọ́n dákọ̀ bàbá mi Olúwo tilẹ̀ Ìwó. Kí á lẹ̀ ń bá ká. Ẹ sinmi ọ̀tẹ̀ o. Fún díẹ̀ yìí, mo ní olóòkú gbalajọ wo àwòrán tí mo fi hàn wá tán. Kò sí baálẹ̀ kankan níbi bàbá Olúwo tilẹ̀ Ìwó jókòó sí o. Bẹ́ẹ̀ ni kò sì sí ọba kankan tọ́jú ọba ìlú kéréje, ọba tí wọ́n ṣe adé fún, kò sí ń bẹ̀. Bàbá mi Olúwo tilẹ̀ wọ́n wà láyè tó yẹ kí wọ́n wà. Àpọ́nlé tó yẹ wọ́n gbà ń bẹ̀. Tẹ́ ẹ bá rí pé àwọn ọmọ ọ̀ṣọ́ta kan bá ń dún, àwọn ọmọ tí wọ́n fún lówó pé wọ́n máa ṣe bálabàla ni o, kò síbi tí ò sí o. Àwọn olóṣèlú a máa fáwọn kan lówó pé ẹ lọ dúró lẹ́yìn agbo, ẹ máa pariwo wọ́n wà gbé kámẹ́rà síbẹ̀.
kó lè bá tàn káàkiri ayé pé wọ́n ń yẹ̀yẹ́ lágbájá, àwọn olóṣèlú ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ o. Irú ẹ̀ náà ni wọ́n ṣe nílùú Ọ̀yọ́, káwọn kó lè bá sọ pé àwọn kan ń yẹ̀yẹ́ bàbá mi ọba Olúwo tilẹ̀ Ìwó. Bàbá mi Olúwo tilẹ̀ Ìwó, mo fi àsìkò bẹ́ lọ́hùn fún yín, aṣọ yín yóò ní fàya àti gbogbo ọba táwọn náà bá dúró tọlọ́hun. Ẹ máa gbayì ni, gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ tẹ́ pẹ̀lú ògo Ọlọ́run yóò tẹ̀ tilétilé, yóò tẹ̀ taratara. Ojúlówó ọmọ Yorùbá, kìí ṣèjà kìí ṣèbínú o, mo kàn fẹ́ kẹ́ jẹ́ kẹ́ mọ̀ bó ṣe lọ ni o. Ó dàbọ̀.